jẹ́ n sáré fi ìgbà yẹn kí àwọn aráalé pé mo kí yín pé ẹ kú ilé. Amẹ́yẹ̀bọ̀ lápò àti ìdè. Ọ̀rọ̀ tí ń ṣọgọ́ bá ní ìṣọ̀run tó ń ṣọgọ́ dìnnà. Gbogbo wa la mọ̀ pé ọ̀rọ̀ tí ń ṣọgọ́fà òun náà ní í ṣe ọ̀run. Afeez Ọmọsànyàn Olúlèmí jẹ́. Táyé lórúkọ bàbá tó bí mi lọ́mọ, èmi lọ́mọ Ìpòrò Ṣódẹkẹ́. Ìpòrò mọ̀kọ́ lọ́rọ̀, èyí tí ò mọ̀kọ́ lọ́rọ̀ nǹkan èrò wọn ní dalẹ̀ mọ̀ṣù. Mo ń bọ̀ mi tí dé. Ló ṣe gbá. Ọ̀rọ̀ tí ń ṣọgọ́ bá ní ìṣọ̀run o, èyí tó ń ṣọgọ́ bá náà ló ń ṣe gbá. Ọ̀rọ̀ tó ń jẹ́bọ́ ẹ̀dẹ́ tó mú mọ́ra tí yóò sọ̀rọ̀. Ẹ jẹ́ sáré gbé ìpele iná, ká sáré gbé lórí pápá.